Aneko, iya pe Nigeria wa. Aneko, iya pe Nigeria wa. This one a rape of democracy. Nigeria wo. Emmanuel Bonadeo. Aneko, iya pe Nigeria wa. Wabeba u. Wakoyo. This is a shame. This is very, very disgraceful. Broad daylight robbery. Oji Ogiava Diogo. Èmi ọ̀pàdé náà hí. Aneko, iya pe Nigeria wa. Aneko, iya pe Nigeria wa. Nigeria kolo. Nigeria wo. Oki oke no de. Ọ̀kí àríyábẹ̀. Aneko, iya pe Nigeria wa. Wẹ̀mí ìrọ́ní ẹ̀yà gbẹ̀kọ́. Emechini náà wá ya dẹ na ya ká ẹ̀ àṣẹ àmàdọ́ẹ̀ ẹgbẹ́ wa wọ̀ ẹ̀ Nàìjíríà kì í yà mà ẹ́ Nàìjíríà wá kì ẹ̀ ránà bí ọmọ dán ẹ̀ pọ̀lìṣẹ́ náà yìí lè kó gbìgbé wa lórí yàn náà yìí lè kó gbérí yàn ìyá mọ́wé ní yàrá rúùdí igó lùwà máa ń yà. Ọ̀kí àríyáwé bèbí yé yà mà ẹ́ ná. Nigeria wo, ọkì òkè náà dé. Aneko, ìyá pé Nigeria wá. Aneko, ìyá pé Nigeria wá. Aneko, ìyá pé Nigeria wá. Nigeria kolo. Nigeria wo, ọkì òkè náà dé. Ọ̀kí àríyáwé. There is no reason to be optimistic. We were never in optimism. Illegal admission of election result that should have been declared inadmissible. A result in one bedroom of one. Wana ya tiẹ̀ lajà. Ẹni èkó ìdọ́gba wana. INEC coup. INEC coup. It be like a military coup. Buhari. Ekupu na wale luwe here. As a military president, you stage coup. You participated. As a participant, you snatch and grab power as a military man. Now, as a civilian president, INEC stage coup against Nigeria under your watch and supervision. Buhari, you should be ashamed of yourself. Nigeria, with so many challenges facing Nigeria, from multiple problems to complex security crisis, which has led Nigeria to a disastrously mismanaged economy. Who is going to rescue Nigeria now? When we dey use our hand, dey worry ourselves. Ìdíyẹ Nigeria, politician ní òhùwà, ìyá tó bí ẹ wá pòpè Nigeria. Àwọn politician ó pòpò wà ní pòpè Nigeria, wà gèpè rà fún wa. Aneko, ìyá pé Nigeria wá. Aneko, ìyá pé Nigeria wá. Nigeria wo, ọkì òkè náà dé. Aneko, ìyá pé Nigeria wá. People are suffering, people are crying, people are suffering, people are dying. Gele náà. They no cast our photo. They no cast our photo. Peace in all day Nigeria. Peace in all day.
no dey. Money no dey Nigeria. Because of election, our politicians dey hijack all the money for Nigeria, make everybody dey suffer because you want to win election. Irregularities, election corruption with irregularities by bypassing 400 billion BVAS machine and budget. Nigeria almost catch fire. Nigeria almost capitulated. Our politicians, they took election like a matter of life and death, thereby desecrating Nigeria. They called election result that was manipulated. Election result incomprehensibly manipulated. Now, wow. Some mischievous political propagandists sponsoring and backtrolling the downfall of Nigeria. They are sponsoring Boko Haram and kidnappers. They are sponsoring bandits and armed robbery. They weaponize poverty. They weaponize ethnicity and religion to make Nigeria ungovernable because they want to win election. They be Nigeria and their property. They make Nigeria to malfunction. Nigeria don't malfunction. Nigeria, it don't disenfranchise. Rape of democracy. This is rape of democracy. Scavengers politicians.